Ire wọlé dé o, ọmọ kú oríire. Ire wọlé dé o, ọmọ kú oríire. Orí ọjọ́ rẹ̀ ọjọ́ keje oṣù kẹta lọ́jọ́ tó jọ àwọn gbẹ̀gbẹ̀ lójú abiyamọ. Lọ́jọ́ tó fi mọ̀mọ́ wá sílé ayé o, màmá Fọláṣadé. Màmá Fọláṣadé. Abọ́sẹ̀dé ni mò ń pèrè o. Ẹ́sítérì Abọ́sẹ̀dé aya òní tí o. Ọmọ wọn ní Ìjẹ̀ṣà mọ́dù apanàdà. Òun ló sọjọ́ bí lónìí ọmọ olóríire ni. Mo ní gbogbo ẹni tó bẹ ní gbèrí òkun, gbogbo ẹni tó bẹ ní gbèrí ọ̀sà, gbogbo ẹni tó bẹ ní wọ̀nrán lójúfẹ́ nínú ojúmọ́ ti gbé mọ́ wáyé. Ẹ̀wọ̀n tí a lè Ìjẹ̀ṣà mọ́dù apanàdà o. Ìyẹn lílé Abọ́sẹ̀dé Ẹ́sítérì aya òní tí o. Màmá Fọláṣadé rèé o. Màmá Ayọ̀, màmá Bámisé, màmá Blessing ló sọjọ́ bí ẹja relé wọn. Fọláṣadé àkọ́rí ojú rẹ̀. Fọláṣadé ló ní kí n kì ọ́ relé bàbá tó bí ọlọ́mọ. Kẹ́rẹ̀ pẹ̀lẹ́ o. Calabar connection ni mo ń pèrè ọmọ olóríire. Ẹ̀yin ní Ìjẹ̀ṣà mọ́dù apanàdà. Ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká nìyẹn, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ìjẹ̀ṣà oríjì sáná ilé lẹ́rú ọwá tí múná roko. Ṣebí rẹ̀ Ìjẹ̀ṣà ní sí tòlótòló. Ẹrú ẹwẹ́ bàbá ńlá yín ní sí pẹ́pẹ́ yẹlé bàbá tóbi yín lọ́mọ. Kẹ́rẹ̀ ọmọ wa lókun ọ̀tẹ́rẹ́rẹ́, ọmọ wa lókun ọ̀tàràrà. Kẹ́rẹ̀ ẹ̀yin Ìjẹ̀ṣà o, ẹ̀yin ló máa fi jùlọ jà. Orí gbẹ̀ndẹ́kẹ́ ọmọ òbúrò jà gbà sí òsì o. Ọmọ òbú ni ó rẹ̀rù àfíjú wọlé. Màá bẹ́ Ìjẹ̀ṣà relé. Ọmọ wa lókun ọ̀tẹ́rẹ́rẹ́, ọmọ wa lókun ọ̀tàràrà. Kẹ́rẹ̀ ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Ẹ̀yin lọ́mọ Ògèdèngbé, Ògèdèngbé, Ògèdèngbé agbóògùngbòrò ní Ìjẹ̀ṣà mọ́dù. Kárí ọ̀rọ̀ o, kárí ọ̀rọ̀ o, kárí ọ̀rọ̀ o. Mo bẹ́ Ìjẹ̀ṣà sọ̀rọ̀ nínú Ògèdèngbé agbóògùngbòrò àti kàkàkàkàkàkà lójú ogun. Ogun òní jàjàjàjàjà kókó wọn nílé Ògèdèngbé agbóògùngbòrò ní Ìjẹ̀ṣà mọ́dù apanàdà. Ọmọ ẹlẹ́ni ẹ̀tẹ́ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ìjẹ̀ṣà jórí di sánú ṣe bẹ̀rù wẹ́wẹ́. Ilé lẹ́rú ọwọ́ ayé tí múná roko. Ẹ̀yin lọ́mọ wa lókun ọ̀tẹ́rẹ́rẹ́, ọmọ wa lókun ọ̀tàràrà. Ọmọ odò tó sàn wẹ́rẹ́kẹ́ tó lọ sàn wẹ́rẹ́kẹ́, tó sàn wẹ́rẹ́kẹ́ ó dá ìkùlé ọ̀sìnà ló dá bàtà. Ọmọ wa lókun o, ọbọ̀gùn, ọmọ wa ọbọ̀gùn rẹ́mi. Ọmọ Ìjẹ̀ṣà apanàdà. Mo lọ́mọ wá kì í mú kọ́ yangan. Ìran Ìjẹ̀ṣà ò gbọ́dọ̀ jẹ́ bàbá. Bí yẹn bá lè bí èkùrọ́, ẹ bá ń gbé ẹgbẹ́ Fábọ́sẹ̀dé o. Mo ní bí yẹn bá lè bí èkùrọ́, ẹ bá ń gbé Ẹ́sítérì màmá Ṣadé. Mo ní o, bí yẹn bá lè bí èkùrọ́, ẹgbẹ́ fúnlẹ̀ Ìjẹ̀ṣà o. Torí ìran Ìjẹ̀ṣà ò fẹ́ràn ọkà bí iyán. Wàá soríire, ikú ò ní pa ọ́n kékeré. Torí pé kìíní àrùn òní sí ọ́n kékeré. Ọdọọdún là rórógbó, ọdọọdún là rógbó bí lórí àtẹ. Látún lọ sí mọ́ bẹ́ẹ̀. Ikán mọ tiẹ̀, ó mọlé, òjò lámọ tiẹ̀. Lárèrè bọ́yẹ̀sẹ̀ mọ tiẹ̀ láàjì. Látún ni wọ́n mọ bẹ́ẹ̀. Torí pé o, bẹ́wúrẹ́ bá máa ké, á ní bẹ́ẹ̀ ni. Bákùtàn bọ̀lọ̀dọ̀ bá máa ké, á dún bẹ́ẹ̀. Bí mọ́lù bá máa ké, á dún bẹ́ẹ̀. Ó mọ bẹ́ẹ̀, ọ̀bẹ níbẹ̀ sùn, ìrẹ́ ìjọ́lẹ̀sẹ̀ wọn abẹ nàmú. Mo bọ̀ bẹ̀ lónìí o, ó sì mọ wà ní. Torí pé àkàdàmọ̀bò kò pọ́dún jẹrí. Lọ́dọọdún ló sì mọ wà. Lọ́dọ̀ Ẹlẹ́dùmarè ọba. Ìta yóò ní ká ọ, ò ní fojú sunkún ọmọ, ò ní fojú sunkún gbogbo èso rẹ̀. Àwọn náà ò ní fojú sunkún ẹni kékeré. Iṣẹ́ yóò ní dìṣẹ̀ mọ́ ọ lọ́wọ́. Ọdún tuntun tó o mú, ọdún ayọ̀ rẹ ni ó jẹ́ o. Gbogbo nǹkan tó ti ṣe látọdún tó ti kọjá lọ, Ẹlẹ́dùmarè yóò gbé fún ọ ni. Torí pé gbogbo mo bá sọ ó dàṣẹ. Torí pé kó sẹ
lọ́kọ̀ọ́sẹ́ mo pàṣẹ sí lónìí o lórúkọ Jésù Kristi wà pẹ́ láyé Fọláṣadé lónìí Kẹ́mi Ọláwálé Adípolú Jésù tẹ́tọ̀ òrògọ́jígò bàbá àwọn òrèdè bá bèèrè àkùnyó bàbá àwọn gbólóhùn bẹ́ẹ̀láwù tó mara yóò lè pa olóhùn agogo Fọláṣadé ló sọ wípé happy birthday.